King Dr. Saheed Osupa tún ṣe bẹ̀bẹ̀ pẹ̀lú bó ṣe fi ìfẹ́ hàn sí Sule Atawewe tó jẹ́ olórin fújì bíi titi ẹ̀. Ó mà lágbára òun ṣe mọ̀ pé Dr. Saheed Osupa jẹ́ ọ̀kan lára àwọn àgbà olórin fújì tó ṣe pé ó máa ń encourage àwọn tó wà lábẹ́ ní gbogbo ìgbà ní. Ẹ wá wo bó ṣe fìfẹ́ hàn sí Alhaji Sule Atawewe tí ọ̀pọ̀ mọ̀ sí Atawewe lórí stage níbi àti àwọn méjèèjì jọjọ ń pàfọ́ọ̀mù. Kódà kò pín owó òun fún ní kéékèèké o, lódidi báyìí ló gbélé Alhaji Sule Atawewe lọ́wọ́. Eléyìí túmọ̀ sí pé àwọn olórin fújì náà máa ń appreciate bí àwọn èèyàn ṣe máa ń ná wọn lówó, torí ó fìfẹ́ hàn, ó show love gidi tààrà sí Atawewe lórí show. Ó ná lówó, ó fi appreciate iṣẹ́ takuntakun tó ń ṣe lórí stage. Irú nǹkan tó yẹ ká máa rí láwùjọ àwọn olórin fújì lélẹ́yìí. Pọ̀ ìgbà táwọn èèyàn bá ná wọn lówó, àwọn èèyàn gan máa ń wò pé ṣáwọn olórin yìí gan máa ń appreciate bọ́n ṣe ná wọn lówó ṣá. Àmọ́ tí King Dr. Saheed Osupa ò rí bẹ́ẹ̀ rárá, níṣe ni wọ́n fìfẹ́ hàn sí Atawewe tó jẹ́ olórin fújì bíi tiwọn. Kódà gẹ́gẹ́ bí nǹkan tí àwọn èèyàn sì máa ń sọ ní ìgboro, ó ní wípé King Dr. Saheed Osupa kí ìfẹ́ tán ní sí Atawewe yìí kì í ṣe ìfẹ́ tòní rárá. Tipẹ́tipẹ́ báyìí ó ní King Dr. Saheed Osupa ti fẹ́ràn Atawewe lọ́pọ̀lọpọ̀, tó sì ṣe wípé gbogbo ìgbà tán bá ti pàdé ní stage, tán pàdé ní show, ni wọ́n máa ń fìfẹ́ hàn sí Atawewe láti encourage Atawewe. Báyìí gan ni Dr. Saheed Osupa sì ṣe máa ń ṣe lọ́pọ̀ ìgbà fún àwọn olórin kéékèèké tí wọn ò tó wọn ní ọjọ́ orí àti ní ipò. Yoruba ń tọ́lọ́ gidi, ọjà ara bá ń dún, ọ̀rẹ́ wa bí o wá fi dí ẹ̀hàn mi. Gbogbo bó ṣe ń dùn bó ṣe tán. Àbúrò ní ìwà mo kájú lòun rẹ̀ yìí, báwo lè ní oṣù orí? Ẹni tí bàtà kó lè dé, àwọn ajé làwọn ẹ̀rẹ́ oṣù kan. Tàbájú wọn ní bọ́lá láàrún òjò tó bá ń bẹ́. Wà á ti máa lọ. Play fídíò Madam Lizzy fún gbogbo wa báyìí káàdì jọgbọ́ tẹ́ bá ṣe wá ń gbọ́. Ẹ máa bá mi fèrò yín nípa ẹ̀ sí comment, máa wá padà wá ká wá sọ̀rọ̀ lórí ẹ̀. King Dr. Saheed Osupa jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn olórin fújì tó ṣe pé wọ́n ń fi ìgbà kankan fojú tẹ́ńbẹ́lú àwọn olórin tó wà lábẹ́ wọn àbáwọn tó jẹ́ upcoming tí wọ́n ṣe ń bọ̀ rárá. Bẹ́ẹ̀ la máa ń rí nínú ìwà wọn àti ṣe wọn ní gbogbo ìgbà. Irú ìwà báyìí ló yẹ ká máa rí láwùjọ àwọn olórin fújì, especially lára àwọn àgbààgbà olórin kákàkiri. Please remember to subscribe, like, comment and share this video. Thanks for watching.